èmi bá dúpẹ́ lọ́wọ́ òrìṣà òkè kódà òsì dòní tí òjò já tilẹ̀ lọ́wọ́ òbí rẹ̀ torí ẹni bẹ́ẹ̀ láyé ní dúpẹ́ ìdásí lọ́wọ́ dáadáa tó dá wá sí ayé. Àlàmú ó sọdún èyí o Adeniyi ó ti sọdún èyí náà ọba tó dá oṣù òní padà lẹ́yìn rẹ̀ ó ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ikú kò ní ọba torí ikúnukú kan kì í kú kékeré àrùn kò ní ọgbẹ́rẹ́ àìpẹ́rẹ́ àkàlàmọ̀dò kó mọ̀lẹ́gbẹ̀rún ọdún láyé ó ní fẹ̀sán lògbà láṣẹ Olódùmarè ọba ṣé bí ilé yín ládé wà ilé yín ládé wá àbúrò rẹ̀ àtàtà àríkàdé adépẹ́jú ọmọ Adedotun lónìí mọ́ kí wà Adeniyi ọmọ Adedotun lónìí mọ́ pé happy birthday to you o ọmọ agboolé Adeniyi náà ní bàbá tó bí ọlọ́mọ ilé ọlọ́kọ mi ní tìyá rẹ̀ lọ́yọ̀ọ́ ta láàfin ìwọ lọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìgbà ṣe bí àtọ̀dá aláàfin Ọ̀yọ́ ń jẹ́ ọmọ ogun tí kò gbọdọ̀ pa ikú tí ń pọ̀ ọmọ tí bàbá ọmọ ń dúpẹ́ ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe àrùn tí ń sọmọ tíyà ọmọ òdùdọ̀ ní bẹ́ẹ̀ làpàdé yẹmí alówó lòdù bí ìyèrè àwòwò ni wọ́n wórú wọn èèyàn tí máa rọ́bà fín báàmì àtàdá Adéyẹmí kẹta èmi ṣe kábíyèsí ìrẹ́ ikú tí pa fún jẹ ọba o ọmọ yín náà ló ń sọjọ́ bí lónìí o Adeniyi Àlàmú ọ̀gẹ̀ ọmọ Adedotun ṣebí pínísí lọ́mẹ́rin tí ń jogún ọlá lọ́mẹ́rin tí ń fapá ọlá yagi Ọ̀yọ́ ló ní kárìn kásánpá Ọ̀yọ́ ló ní kágbẹ́sẹ̀ kó yẹ ẹ̀yìn látijọ́ aláyé ti dáyé ají ṣe bí Ọ̀yọ́ lèmi mọ̀ ń rí Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnìkan ọ̀kan nínú wọn Àlàmú lọmọ ládé aláàfin ládé adé aládìkún láǹdìpálá ààfin bẹ́ẹ̀ sì rè Ọ̀yọ́ ládé wà ìran bàbá tiẹ̀ ò gbowó rádé rí alábàjá járẹ̀lẹ̀ o Ọ̀yọ́ dùn yòyìn lọ bàtà aláàfin Ọ̀yọ́ ń jó ẹ wá gbọ́ o babaláwo ló dífá fún wọn lọ́jọ́ ọjọ́ sí pé bí wọ́n bá ti rìnrìn bàbá débilẹ̀ gbéyẹ̀ wọ́n ó níbẹ̀ gan láàyè wọn ìbílẹ̀ gbéyẹ̀ wọ́n làwọn ènìyàn ń dúró sí ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀ ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́ lójú Ọ̀yọ́ àkọ́kọ́ ká Ọ̀yọ́ òde òní lámọ̀sákọ̀ ọjà níjọ́sí ọba ló tún tẹ̀ láyé àtìbá ọba ọ̀kan káàkàndó adéwìnbí òsà kẹ́kẹ́ adéwìnbí òbàbàjà tí gbogbo ọmọ Ọ̀yọ́ ń bù èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé ọba jíbóyìnbó ṣèlérí ọba tá a rí tá a kápólápó tá a kọ́fà lọ́fà tá a kápátá lórí àpáta ọ̀dọ̀ fi ìjàyè òjẹ́ dúró de lákàndú ọmọ ajá nílẹ̀ ẹ̀rán gangan èjì ọ̀bọ̀rọ̀ aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́kọ́ jẹ kó tó torí ọba tó wà lóyè Àlàmú jẹ́ iyán lọ́nà bẹ̀rù kí n dáàlé ìwọ lọmọ lówó bó o ṣiṣẹ́ ó lówó ìwọ lọmọ owó kúnlé owó kókó owó kọ́dẹ̀dẹ̀ owó tí ò jẹ́ sùn ní yàrá owó tí ò jẹ́ ń gbélé sí i onídìí yẹn o ọmọ aráyé oníyẹyẹ rẹ ayẹyẹ ni wọn mọ bá ọ ṣe God bless your new age and may you never be relegated into a state of melancholy or gàgàtúwà fìyàtọ̀ abèlò la palosa birthday celebration o Àlàmú ọ̀gẹ̀ ọlọ́jọ́ bí òní.